olólùfẹ́ àṣà àti ìṣe Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ohun tó dáa, ẹ̀yin ni fọ́nrán yìí wà fún o. Bẹ́ẹ̀ bá mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ sí ohun tó dáa, ẹ ò sì fẹ́ kí àṣà àti ìṣe wa kó parun. Ẹ mọ́ gbé kúrò, ẹ ní sùúrù, ẹ wo fọ́nrán yìí dé òpin. Tí ẹ bá ní ọjọ́ ìbí tàbí ìyàwó, ìṣílé, àbí ẹ kàn fẹ́ múnú ara yín dùn, ẹ mọ̀ wípé oríkì lágbára gan. Kò dìgbà tí èèyàn bá san owó pé kí wọ́n kì yín. Ẹ̀yin náà lè san owó pé kí n kì yín, nítorí nígbà míì tí èèyàn bá kì yín, ara yín ó yá gágá, orí yín ó wú. Ọ̀pọ̀ ìgbà míì kì í ṣe wípé bóyá a nílò aláṣègùn kan láti tọ́jú wa, a kàn nílò àwọn ọ̀rọ̀ mọ́ríwú àti oríkì wa ká gbọ́ kórí wa wú ká dìde pé akọni ni mí. Bóyá wá fẹ́ ṣe fún èèyàn ni, ẹ fẹ́ ṣe fúnra yín ni, kò sí ẹni tẹ́ ẹ gbéṣẹ́ wọn fún mi tèmi ò ní ṣe o. Owó mi ò sì pọ̀. Bóyá ìyàwó ni, ìṣílé, ẹ fẹ́ polówó ọjà, tàbí ẹ tún fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ohunkóhun nínú èdè Yorùbá, ẹ dákun ẹ kàn sí mi. Ẹ kàn sí mi, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yìí. Ẹ dákun ẹ kàn sí mi kí ẹ sì bá mi pín fọ́nrán yìí. Bóyá ẹ tí ìwà fẹ́ kàn sí mi ń sìn, ẹ sì nílò mi lọ́jọ́ iwájú. Ẹ̀yin ò ṣe wá tẹ̀lé mi kẹ́ ẹ pín fọ́nrán mi. Ẹni tó nílò mi, ó lè wà lórí ojú òpó yìí. Ẹ dákun, Àmọ́kẹ́ ọmọ bàbá àbílí, onílù ni èmi jẹ́. Ẹ ṣeun.